ẹ rí wípé Adéọlá Ọlọ́kọ̀ ó sọ wípé torí ìfẹ́ ìlú Ìbàdàn ó ní Àgbàoyè Rashidi Adéwọ̀lú Ládọjà ni wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn láti lọ withdraw case kúrò nílé ẹjọ́ láti lọ gba fáìlì ẹjọ́ yẹn kúrò wípé àwọn ọ̀sẹ̀jọ́ mọ́ káàyè lè wà káfàní lè wà fún ẹnjìníà Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́lu orúkọ ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn. Adéọlá Ọlọ́kọ̀ ní torí ìfẹ́ ìlú Ìbàdàn torí ìfẹ́ tí bàbá ní fún ìlú Ìbàdàn tó jẹ́ pé gbogbo ìgbà ni bàbá máa ń wá ìdàgbàsókè ìlọsíwájú àlàáfíà fúnlẹ̀ Ìbàdàn ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Ó wá ní pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá ti gbé yìí ó ní tó kù ni pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Abíọ́dún Mákindé kó buwọ́lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn kí ètò kó sì bẹ̀rẹ̀ lórí bí ọba Owólabí Ọlákùlẹ́yìn bí wọ́n ṣe gbadé bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá wa gbé yìí kí ni. Otasansan rédíò and TV. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí níjọ bẹ̀rẹ̀ ọwọ́ wa láfi gbẹ̀tọ́ wa láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan TV, ètò tí a ti máa ń fi òye ṣe àgbéyẹ̀wò àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé níbàámu pẹ̀lú bí ìròyìn bá ṣe gbé, bí ìròyìn bá ṣe kọ, tẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́mọ̀ bá ní fi làákàyè sí àgbéyẹ̀wò rẹ̀ tájọ dá sí i. Níbo la wá ń lọ? Kí la mú wá lórí ètò fún tèmi? Ó ti tó bí ọjọ́ díẹ̀ tá a ti mú bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wá fún yín lórí ìkànnì yìí. A tún ti gbọ́ tuntun o. Kí la mú wá lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun? Kí ni ìgbésẹ̀ tuntun tó tún súyọ? A mú wá fún yín lórí ìkànnì yìí. Bákan náà lórí ìròyìn tó ń jà rìnrìn wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS wípé wọ́n ti mú ọ̀gá àwọn awakọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Alhaji Lamidi tí gbogbo ayé mọ̀ sí Auxilliary. Àwọn àjọ DSS wọ́n ti gbé o. Níbo wá ni Mukaila Auxilliary níbo ló wá wà báyìí? Kí ni ẹ̀ṣẹ̀ Lamidi Mukaila Auxilliary gan táwọn àjọ DSS tí wọ́n fi gbé? Níbo ni wọ́n ti gbé? Kí ni tuntun tó tún súyọ? A mú wá fún yín lórí ètò yìí náà ni òye ọ̀rọ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, a mú wá fún yín. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n mú ìkéde yìí wá fún yín. Tá a bá gbọ́ tán, tá a bá wò tán, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ tí ì lọ, mò ń padà bọ̀. Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o.
ó kárí ẹyẹ. Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsan, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya áńgù lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí Ìwó Road, Ìbàdàn. Otasansan Media lẹ́bẹ̀kẹ́bẹ̀. A kí yín padà, ẹ káàbọ̀ padà sórí ètò. Gẹ́gẹ́ bí a ti mú wá fún yín níbẹ̀rẹ̀ ètò wípé tuntun ti súyọ, àti gbọ́ tuntun lórí jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kí wá ní tuntun tó súyọ, kí la gbọ́ kí la rí, ta ní ká tún pẹ̀ kẹ́lù ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ẹ má wàá gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti subscribe tẹ́lẹ̀, láti lè máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. Ẹni tí í ṣe ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Àgbáoyè Rashidi Adéwọ̀lú Ládọjà, tí wọ́n tún jẹ́ olórí fún àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba, ìgbìmọ̀ afọbajẹ nílẹ̀ Ìbàdàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá ti gbé ìgbésẹ̀ láti gbégilé ẹjọ́ tí wọ́n gbé lọ sílé ẹjọ́ tí wọ́n fi ń tako bí àwọn olóyè àgbà kan nílẹ̀ Ìbàdàn bí wọ́n ṣe gba ìgbéga, bí wọ́n ṣe gbadé, bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Bàbá ti ní àwọn ti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ o, wípé àwọn ò ṣẹjọ́ mọ́ nípa bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe fún àwọn àgbà oyè kan, bó ṣe fún wọn ládé, bó ṣe fún wọn lọ́pàá àṣẹ, bó ṣe sọ wọ́n dọba. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn fún Àgbáoyè Sẹ́nítọ̀ Rashidi Ladoja, ìyẹn Adéọlá Ọlọ́kọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ fáwọn oníròyìn, ó ní bàbá mọ̀ọ́mọ̀ gbégbésẹ̀ yẹn kálàáfíà kó lè jọba nílẹ̀ Ìbàdàn, kí àǹfààní kó lè wà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé láti buwọ́lu orúkọ ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn làwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí ọpọ́n orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sún kàn, wípé gbígba ẹjọ́ kúrò nílé ẹjọ́ táwọn fi ń tako yíyan àwọn olóyè yẹn sí ipò lọ́balọ́ba, wípé ni yóò fún ẹnjìníà Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbára láti buwọ́lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn, tí gbogbo ètò láti gbọ̀pá àṣẹ láti gbadé tí yóò fi lè bẹ̀rẹ̀ ní pẹrẹu. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ sítórì yẹn, ẹ jẹ́ kí n mú wá fún yín kájọ gbọ́ ká tó wá tẹ̀síwájú nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ wa. The Ọ̀tún Olúbàdàn of Ibadan land, High Chief Rashidi Ladoja, on Tuesday finally withdraw the suit filed against members of Olubadan in Council. The development put an end to legal hostilities between Ladoja and other members of the Olubadan in Council following the elevation and crowning of other high chiefs
by the Oyo State Governor Seyi Makinde in July 2023. The Punch reports that Ladoja had instituted the suit against Governor Makinde after the late Olubadan of Ibadan land, Oba Lekan Balogun, recommended the elevation of Ibadan High Chief to bearded wearing kings. In the suit he filed before the State High Court in Ibadan, Ladoja also joined Oba Balogun and the elevated Obas as defendants. The first defendant in the suit was the late Oba Balogun, while the 12th defendant was Governor Makinde. The second to the 11th defendant were the crowned kings. Ladoja sought a declaration that the constitution of the Judicial Commission of Inquiry to reveal the existing 1957 Chieftaincy Declaration of the Olubadan of Ibadan land and other related matters, particularly to the requirement qualification for ascendancy to the Olubadan from Otun and Balogun lines, contrary to the extant Chiefs Law, Cap 28 laws of Oyo State, and constitutional, illegal, null, void, and of no effect. He also asked for a declaration that any report issued or to be issued on the 1957 Chieftaincy Declaration of the Olubadan of Ibadan land and or the issue of the bearded crown is unconstitutional, contrary to the Chief's Law, ultra vires, null and void. This controversy generated the legal tussle as gathered by the Punch, stalled the coronation of the Olubadan designate Oba Owolabi Olakuleyin as the 43rd Olubadan of Ibadan land. Oba Olakuleyin, it will be recalled, had been properly selected and nominated as the next Olubadan of Ibadan land as a meeting of the Kingmakers held at the Ojaba Palace, Mapo on April 12. Held at the Ojaba Palace, Mapo on April 12, with the final leg of approval by the governor being awaited. Ladoja, it was gathered, indicated his willingness to withdraw the suit he initiated against other council members on the condition that the two parties would sign the terms of settlement as prepared. Speaking recently while playing host to the visiting compound head of Ibadan land, properly referred to as Magajis and led by Chief Asimiyu Ariori at his Ondo Street residence in Ibadan, Bodija, Ibadan, Ladoja said, and I quote, "Myself and other members of Olubadan in council have been sitting together and talking. We have agreed to withdraw the case from court. I heard that they have started signing the agreement. After all of them have signed, I will also sign by my own aspect, and the next day we will file for withdrawal of the case from court." The defendants in the suit, however, insisted that there was no need to sign any agreement for the out-of-court settlement, again since they had abided by the 1957 Chieftaincy Declaration. The Osibalogun of Ibadan land, Oba Lateef Gbadamosi, who spoke on behalf of other council members at the end of a meeting held at the Olubadan Palace, Ojaba, said since they had complied with the 1957 Chieftaincy Declaration, there was no need to sign any documents. Oba Gbadamosi explained that what was left now for the enthronement of the next Olubadan was for High Chief Ladoja to withdraw the suit filed against members of the council. With Tuesday withdrawal of the suit by Ladoja, the court is now clear
for the enthronement of the Olubadan Senate, Oba Olakuleyin, as the 43rd Olubadan of Ibadan land. When the Punch contacted one of his to Ladoja, Adeola Oloko, on the telephone, he confirmed that the case had been withdrawn from the court. Oloko said counsel for the litigant would approach the court on Wednesday for an enrollment order, after which the defendant will be served with the case withdrawal notice. He said, and I quote, "Baba has withdrawn the case filed against the Olubadan in council from the court. This will facilitate the enthronement of Oba Olabi Olakuleyin as the 43rd Olubadan of Ibadan land." Ladoja has lived up to his promise to the people of Ibadan land to withdraw the case from the court. There is no longer any delay from his end. What is next now is for Governor Makinde to approve the nomination of Oba Olakuleyin as the next Olubadan. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé bí wọ́n ṣe kọ òun náà ni ẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn. a mú wá láàárọ̀ fún yín ní yàjóyàjó wípé a sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́ láti ìgbà tá a ti wá sọ láàárọ̀ yẹn lórí ìkànnì yìí pé káwọn èèyàn pàdé wa lálẹ́ láti ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ lórí bí àgbàoyè Rashidi Adéwọ̀lú Ládọjà ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn bí wọ́n ṣe gba ẹjọ́ kúrò nílé ẹjọ́. àwọn èèyàn wá ti ń bi wá léèrè wípé ṣé àwọn àgbàoyè tí wọ́n ti gbadé tí wọ́n ti dọba nílẹ̀ Ìbàdàn yìí ṣé wọ́n ti tọwọ́ bọ ìwé àjọsọ ìwé àdéhùn tí àgbàoyè Rashidi Adéwọ̀lú Ládọjà tí ń pè wọ́n fún pé kí wọ́n tọwọ́ bọ̀ ni kí ètò gbígba ẹjọ́ kúrò nílé ẹjọ́ kó lè bẹ̀rẹ̀. àwa ò tíì gbọ́ wípé àwọn àgbàoyè tí wọ́n ti dọba yẹn wípé wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn ìwé àjọsọ gẹ́gẹ́ bí àgbàoyè Rashidi Adéwọ̀lú Ládọjà bó ṣe ń fẹ́ bó ṣe ń béèrè. tẹ́yìn náà bá sì tẹ̀lé ìròyìn tá a mú wá fún yín yẹn léyìí tí ìwé ìròyìn Punch tí wọ́n kọ ẹ rí wípé Adéọlá Ọlọ́kọ̀ ó sọ wípé torí ìfẹ́ ìlú Ìbàdàn ó ní àgbàoyè Rashidi Adéwọ̀lú Ládọjà ni wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn láti lọ withdraw case kúrò nílé ẹjọ́ láti lọ gba fáìlì ẹjọ́ yẹn kúrò wípé àwọn ọ̀sẹ́jọ́ mọ́ káàyè lè wà káfàní lè wà fún ẹnjìníà Seyi Makinde gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti buwọ́lu orúkọ ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn. Adéọlá Ọlọ́kọ̀ ní torí ìfẹ́ ìlú Ìbàdàn torí ìfẹ́ tí bàbá ní fún ìlú Ìbàdàn tó jẹ́ pé gbogbo ìgbà ni bàbá máa ń wá ìdàgbàsókè ìlọsíwájú àlàáfíà fúnlẹ̀ Ìbàdàn ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. ó wá ní pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá ti gbé yìí ó ní tó kù ni pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Abíọ́dún Mákindé kó buwọ́lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn kí ètò kó sì bẹ̀rẹ̀ lórí bí ọba Owólabí Ọlákùlẹ́yìn bí wọ́n ṣe gbadé bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá wa gbé yìí kí ni ìwòye tiyín lórí rẹ̀ ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí á kà á sì gbé yẹ̀wò ìyẹn báwọn lórí ọ̀rọ̀ Alhaji Mukaila Lamidi táyé mọ̀ sí Auxilliary tí í ṣe ọ̀gá àwọn awakọ̀ nígbà kan nípínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn. ìròyìn jáde wípé àwọn àjọ DSS àjọ aláàbò DSS wípé wọ́n ti
mú Auxilliary, wọ́n ti mú lọ sí àgọ́ wọn. Ọjọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2024 ní dédé aago 4 nílé rẹ̀ tó wà ní Olódó nílẹ̀ Ìbàdàn. Ẹ wá jẹ́ ká mú bí ìròyìn ṣe gbé, bí ìròyìn ṣe kọ́ ẹ̀jẹ̀ amúwá fún yín kẹ́gbọ́ ká tó wá tẹ̀síwájú lórí ètò. The Department of State Services has reportedly arrested the wanted former chairman of the Oyo State Park Management System, Mukaila Lamidi, popularly known as Auxilliary. The Punch reliably gathered that Auxilliary was arrested at about 4 p.m. on Tuesday at his residence in the Olodo area of Ibadan, the state capital. Although the reason for his arrest are still sketchy, a source who spoke to Punch correspondent on the condition of anonymity because of the weight of the matter said it was because of an interview he granted on Saturday, May 4, in which he called out Seyi Makinde, a trusted ally of Oyo State Governor Seyi Makinde, for being behind his woes. In the interview he granted to media personnel Ajibola Akinyefa in the Yoruba language, the former PMS chairman said, and I quote, "If Famojuro is the governor or Seyi Makinde is, we will know. It is just a matter of time. Everybody will face the consequences of their actions. The people he chose to manage the park are cheating themselves." When asked if it was his hooliganism that led to his removal, Auxilliary queries how many people reported that he beat them to the police. He further said that Seyi will still return to Ijesa because Ibadan is not his homeland. Seyi will still go back to Ijesa because Ibadan is not his town. Only Governor Seyi Makinde and I will remain here because we won't run away. And I see that the bed is not working, but God feed it. Seyi will reap the seed of his action, he added. In May 2023, Auxilliary was arrested after being linked to an alleged attempt by his loyalists to cause trouble in the state following the dissolution of the PMS committee by Makinde. An impeccable source who spoke with Punch Metro said the police acted swiftly to prevent a breakdown of law and order in the state, adding that during the raid, Lamidi escaped, which led to him being declared wanted. The source, who craved anonymity over fear of harassment, said, and I quote, "From what we gathered, the police acted on the information that some members of the Auxilliary camp wanted to cause trouble based on the government disbanding their operation in the state. So the police were proactive, stormed their location, made some arrests and recovered some arms and ammunition. But Auxilliary was not arrested. The people arrested were in connection with the fact that intelligence linked them to an attempt to cause trouble in the state today. However, attempt to reach the spokesperson for DSS, Peter Afunaya, proved abortive as several calls to him were unanswered and text messages ignored. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé bí wọ́n ṣe kọ, òun náà ni àti mú wá fún yín yẹn tẹ́yìn náà sì ti gbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun táwa ń gbọ́, ó ní wípé mímú tí àwọn àjọ DSS bí wọ́n ṣe lọ mú Auxilliary yìí wípé kò sẹ́yìn ọ̀rọ̀ tí Alhaji Auxilliary tó sọ lásìkò tí gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kan nílẹ̀ Ìbàdàn Ajibola Akinyefa tó ṣe fún Alhaji Auxilliary, tí Alhaji Auxilliary sì mẹ́nubà
ọ̀rọ̀ nípa ọ̀kan nínú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Sẹ̀yẹ pé àwọn ọ̀rọ̀ tí Auxilliary wọ́n ní àwọn ọ̀rọ̀ tó Auxilliary sọ yìí pé ni ó tún ṣokùnfà ló tún tako sí ọ̀rọ̀ Auxilliary tó mú kí àwọn àjọ DSS kí wọ́n tún gbé ìgbésẹ̀ láti lọ mú Auxilliary nílé rẹ̀ tó wà ní Olódó lọ́jọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2024. Tẹ́ ẹ bá sì gbàgbé tẹ́ ẹ bá rántí ẹ rántí pé látinú oṣù karùn-ún ọdún 2023 ọdún tó kọjá ó ní àjọ DSS ni wọ́n ti kéde Alhaji Lamidi Auxilliary wípé àwọn ń wá, wọ́n ti kéde gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá látàrí bí rògbòdìyàn kan bó ṣe wáyé nígbà náà tó sì mú kí àwọn àjọ DSS kí wọ́n lọ ṣáàjì ilé Auxilliary nígbà náà tí wọ́n sì bá àwọn nǹkan ìjà olóró nílé rẹ̀ nígbà náà. Wọ́n gbìyànjú láti mú Auxilliary lọ́jọ́ yẹn nígbà yẹn ṣùgbọ́n gbogbo gbìyànjú wọn láti mú Auxilliary ló já sí pàbó nígbà náà kó tó wá di wípé wọ́n padà kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá. Ó wá ya àwọn èèyàn lẹ́nu, ó jẹ́ kàyéfì fáwọn èèyàn bí ìròyìn ṣe gbé wípé àjọ DSS wọ́n ti mú Auxilliary ní ilé rẹ̀ tó wà ní Olódó lọ́jọ́ ìṣẹ́gun Tuesday ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2024. Ìròyìn gbé, ìwé ìròyìn Punch wọ́n gbé, wọ́n kọ bó wá ni wọ́n ṣe kọ bó ni wọ́n ṣe gbé. Ẹ jẹ́ ká mú wá fún yín kẹ́yìn náà gbọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé tẹ́ ẹ bá rántí wípé nínú fọ̀rọ̀wérọ̀ kan tí Alhaji Auxilliary tó ṣe nígbà kan ó ti sọ wípé àwọn ọlọ́pàá yìí àwọn àjọ DSS pé wọn ò tó bẹ́ẹ̀ láti mú òun, wípé kódà wọn ò bí yàrá àyà wọn dá láti mú òun torí pé ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí Auxilliary sọ nígbà náà ṣùgbọ́n ó wá ya àwọn èèyàn lẹ́nu bí ìròyìn ṣe gbé wípé àjọ DSS wọ́n ti mú Auxilliary o. Kí lè ro tiyín, kí ni ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà ó á sì gbé yẹ̀wò. Tajudeen olówó òkè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ nílé baba tó bí mi lọ́mọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kẹ́ẹ̀dẹ̀ bá ní tan notification bell ìyẹn aago rán mi létí kẹ́ẹ̀lẹ́ láǹfààní láti máa rí wa wò láti máa gbọ́ wa lóòrèkóòrè lórí ìkànnì Otasansan TV. Bákan náà ẹ bá ní share ètò wa o, ẹ máa share program wa, ẹ máa share àwọn ètò wa tá a mú wá fún yín kó lè máa rìn kó lè fẹ́ kó lè dé ibi tá a fẹ́ kó dé. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.